Genesisi orí 40. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, lé a gbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ rẹ̀ ṣẹ̀ ọba Íjíbítì olúwa wọn. Pharaoh sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti sí olórí àwọn aláṣẹ. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn. Wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ lé òru kan náà, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ lé òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí wọn fajúro. Ó sì bi àwọn ìjòyè Pharaoh tí ó wà pẹ̀lú rẹ̀ nínú túbú olúwa rẹ̀ pé, èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, àwa lá àlá, kò sì sí onítùmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, tí Ọlọ́run kí ìtumọ̀ ń ṣe ń dàn, èmi bẹ̀ yín, ẹ rọ́ wọn fún mi. Olórí agbọ́tí sì rọ́ àlá tirẹ̀ fún Jósẹ́fù. Ó sì wí fún un pé, ní ojú àlá mi, kíyèsí, àjàrà kan wà níwájú mi, àti lára àjàrà náà lé ẹ̀ka mẹ́ta wà. Ó sì rùdí, ìtànná rẹ̀ sì tú jáde, àti sírí rẹ̀ sì so èso àjàrà tí ó pọ́n. Ago Pharaoh sì wà lé ọwọ́ mi. Èmi sì mú èso àjàrà náà, mo sì fún wọn sínú ago Pharaoh, mo sì fi ago náà lé Pharaoh lọ́wọ́. Jósẹ́fù sì wí fún un pé, ìtumọ̀ rẹ̀ lé èyí: ẹ̀ka mẹ́ta ní ijọ́ mẹ́ta, ní ijọ́ mẹ́ta òní ni Pharaoh yóò gbé orí rẹ̀ sókè, yóò sì mú ọ padà sí ipò rẹ̀. Ìwọ ó sì fi ago lé Pharaoh lé ọwọ́, gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú, nígbà tí ìwọ ti ṣe agbọ́tí rẹ̀. Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ, kí o sì fi ìṣeun rẹ hàn fún mi. Èmi bẹ̀ ọ́, kí o sì dá orúkọ mi fún Pharaoh, kí o sì mú mi jáde nínú ilé yìí. Nítòótọ́, jíjí ilé ají mi tà láti ilẹ̀ àwọn Hébérù wá, àti ní ìyìn pẹ̀lú, èmi kò ṣe nǹkan tí wọ́n fi mí sínú ihò túbú yìí. Nígbà tí olórí aláṣẹ rí i pé ìtumọ̀ àlá náà dára, ó sì wí fún Jósẹ́fù pé, èmi wà lé ojú àlá mi pẹ̀lú, sì kíyèsí, èmi ru agbọ̀n àkàrà funfun mẹ́ta lé orí mi, àti nínú agbọ̀n tí ó wà lókè lé onírúurú oúnjẹ sísè wà fún Pharaoh. Àwọn ẹyẹ sì ń jẹ nínú agbọ̀n náà tí ó wà lé orí mi. Jósẹ́fù sì dáhùn, ó wí fún un pé, ìtumọ̀ rẹ̀ lé èyí: agbọ̀n mẹ́ta ní ijọ́ mẹ́ta, ní ijọ́ mẹ́ta òní ni Pharaoh yóò gbé orí rẹ kúrò lára rẹ, yóò sì sọ ọ́ rọ̀ lórí igi kan. Àwọn ẹyẹ yóò sì máa jẹ ẹran ara rẹ kúrò lára rẹ. Ó sì ṣe ní ijọ́ kẹta, tí ń ṣe ọjọ́ ìbí Pharaoh, tí ó ṣe àsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbogbo. Ó sì gbé orí agbọ́tí sókè, àti ti olórí àwọn aláṣẹ láàrin ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì tún mú olórí agbọ́tí padà sí ipò rẹ̀. Òun sì fi ago lé Pharaoh lé ọwọ́, ṣùgbọ́n olórí aláṣẹ lé ó sorọ̀, bí Jósẹ́fù ti túmọ̀ àlá náà fún un. Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù, ó gbàgbé rẹ̀.